Yorùbá láì tó ní bárin àmọ́ tọ̀rọ̀ ọba ní sọ. Ẹ́mbásì ní ẹgbẹ́ ẹ̀hún lòun ọba rìn yọ́yà dọ́rùn ni. Bá a bá wo ojú orí àwa mẹ́tẹ̀ẹ̀ta èmi mọ̀ dàgbà jù láàrin. sórí rẹ pé sá níbo ló ń bọ̀rọ̀ lọ ọ̀fẹ́ pẹ̀tù sí mi inú lásán lọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ojú orí bàbá jọ àwọn àtàjọpọ̀ ìlọ sójú Olódùmarè lọ sórí rẹ pé sá ohun mi ló le. ohun rẹ ó ṣe le lórí pa ọ̀fẹ́ pẹ̀tù sí mi inú ọ̀rọ̀ lọ́rọ̀ tí ọkàn àwa ń gbóhùn òkè sọ fẹ́ fi mi ràn ní àbọ̀ fẹ́ pẹ̀tù sí mi máa ń tàn sí o má jẹ́ wọnú rẹ máa ń tàn sí o. má bínú. ọ̀dà n tó ṣẹlẹ̀ lélẹ̀ nígbà tí mò ń bọ̀ lójúde ọmọbìnrin tó gbá lòka bí mo ti yíya rẹ̀ ti ń rábàbà rẹ̀ lérò pélé lórí bíbà mo bá wò pé ìkúnlẹ̀ abiyamọ o ìbáwa náà ti lọ́mọ táwa máa wò kíyà jẹ ni ọ̀dà yín bọ̀ sọ mo sì mọ̀ pé ó gbà. sẹ́ni tí ò lóògùn àrìyà sọyọ ọmọ ìjà yẹn ni ìwọ tó jẹ nǹkan kan tẹ́lẹ̀ ẹkùn tó wá sínú gbẹndú sọlọ́dẹ èmi máa mọ̀ dóògùn wò lára rẹ̀ ni sẹ́rí bó ṣe wà lórí àdánwò bí ó ti máa wà nù nígbà bàfi lọ́jọ́ 2 sí 3 nísìn kòkòrò bẹ̀rẹ̀ sí ní rìn lára rẹ̀ nígbà kòkòrò ń bá rìn débi etí rẹ̀ yóò sì gbé gburu gbàjà yóò kú dànù. Àjàdí àti ẹ̀gbọ́gbà tí ò lóbi ńlẹ̀ àmọ́ nísìn ìyàwó ti wà lọ́ọ̀dẹ̀ rẹ̀. nígbà òbí ń bọ ẹlọ́ọ̀dẹ̀ mi ń kọ́ kí n wá dárin ni kí n mọ́jà fẹ́ tọ̀ mi mọ́. kì í sí bẹ́ẹ̀ ó pé téèyàn bá dàgbé yẹn mọ́ yógun jà ni. kí n yógun jà. bẹ́ẹ̀ ni. bí wàá fi orí bẹ́ẹ̀ ti sọ ẹ lọ bọ́n ẹbí rẹ̀ kí ẹ bọ́n sọ wọ́n wà á lé mi wọ́n sì wà fẹnu gbolẹ̀ bí ọba ti jẹ́ bẹ́ẹ̀ kí n rò pé yóò ṣe é ṣe. bẹ́ẹ̀ mo sọ. wọ́n fẹnu gbolẹ̀. ẹnu tí bí wọ́n fi bóòsà fún ìgbolẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Àjàdí. ọkọ mi Àdùkẹ́ òkín ọmọ ọlọ́fà mọ́jọ ọmọ ọlágbélé àwẹ́lẹ́wàrà mi ojúmọ́ tí n bá ti ń jí sáyé tí mò ń fojú mi méjèèjì kan báyìí mo mọ́ dúpẹ́ pé Elédùà ẹ̀ pé Elédùà mo dúpẹ́ o tó fi ọ̀tá mi lọ rẹ̀ torí èmi mọ̀ pé gbogbo táwọn aṣíwájú yìí lè ṣe gbogbo ẹ̀ ló ṣe fún mi ó jí mú ó jí gbà ikú ò ní gbọ́ ọ lọ́wọ́ mi kò sí ọkọ mi. ìyá mi gbogbo ìgbà nínú mi wọn dùn pé ẹ̀yin Elédùà fi dín kí mi gẹ́gẹ́ bí torí ẹ ṣe é mú yangàn láwùjọ ẹdùn wò ẹdùn rí ẹ̀yin lábíamọ tí gbogbo abíamọ fi ń tọrọ òṣàdí ní òsì ìyá mi Elédùà wà nípa mi fún mi. àṣẹ o àṣẹ o wà dákun ọkọ mi ṣé ìwà àtàjọ náà lọ́jọ́ sí ṣe wọléwọ̀de. èyí ò tó kó o ti jù àgbà wa búra débi èsì rí wá dákun wọn sọ fájú òpójú nǹkan mi àgbẹ̀ ìpẹ́ kan ìyá àgbà ti kàn mí náà nù mo fẹ́ gbọ́ mu hàn mí gbó kí wọ́n ṣe kánkànkà kí wọ́n má rẹwà wọn sọ́dọ̀. ǹjẹ́ kò sí àmọ́ ṣó gbàgbé ìkìlọ̀ ọ̀hún lórí ìkélé tí ń bẹ lọ́rùn rẹ̀ kò gbọ́dọ̀ já o eré pátá ò bá ṣe tí ó fi já mọ́ ṣe eré tó ò bá báyàn ṣe tí ó fi já mọ́ ṣe kó sì bá ń tẹ̀ mọ́kọ rẹ̀ àjò ilé pípé kò sí eré tó gbọ́dọ̀ bọ́ ṣe inú yìí ò gbọ́dọ̀ já o. èmi náà mọ̀ ń fúnra mi ìdáni tí mi bá fẹ́ parí tẹ̀ sórí sílé ìjọba mi ní ìjà. ọ̀ka rẹ̀ kò sí ọ. màjí máa wẹ̀ máa sóge o màjí máa wẹ̀ máa tó. Àjàdí ó tiẹ̀ dábàá ọ̀sán ti já ọrùn ti dọ̀pá o. ìyá mi rẹ ti kú lásìkò ìgbà tó ń lò ó lọ ìwọ àgbẹ̀ látọ̀rọ̀ kó bọ́ bíbé bó láti àti báyìí bó láti gbókùn yọ rẹ wa. Àjàdí ara rẹ̀ gan ni sọ ti rùn àwọn balógun ti gbéyàwó rẹ̀ wọ́n ti gbéyàwó rẹ̀ lọ́nà ọjà. èmi ni wọ́n ń pariwo lé lórí. sọ́tán. n mọ̀ ń sọ fún yín pé bírú aburú báyìí bá ti ṣẹlẹ̀ ẹ yé sáré kìtàkìtà mọ́ bẹ́ẹ̀ tí ń sáré bọ̀ wá sọ ìròyìn ìbànújẹ́ tẹ̀ mú bọ̀ wá bá mi tẹ́ ẹ bá fẹsẹ̀ kọ́ gbà ọ́ lọ́nà tẹ́ kú dànù ńkọ́.
ẹ mọ̀ fọkàn ara yín balẹ̀ ìbá àwọn ọmọ balógun náà wá gbéyàwó mi àsìkò àti jà fúnra wa la wà yìí ẹ fọkàn ara yín balẹ̀ ẹni tí ó parí ọkọ̀. ó dà pé Àjàdí oògùn tó níhùn ó ti fẹ́ máa dà lọ́pọ̀lọ́rú. ó ti ń ya wèrè díẹ̀díẹ̀. ẹni sùúrù òde ọ̀dájú là ń lọ o ẹni bá ti níyà kó jókòó lé ìwọ kò níyà wọ́n gbé wọn sí pé bẹ́ẹ̀ ni ayé ẹ fẹ́ bàjẹ́ ni ẹni bá níyà ni kó ká lọ ẹni tó bá ní bàbá kó jókòó lé o ìwọ níyà àti ìyá àti bàbá gbogbo ẹjọ́ wà papọ̀ náà ni ọ̀yá èbí wọlé yìnbọn alágbàkó bó ṣe kọ ni èbí wọlé yìnbọn màmú dání ọkọ̀ yín àbí bóòsà òkè bá fún wa sí tá a bá lọ tá a bá dé ń sọ di mùsùlùmí ọmọdún mi àwọn káàkiri. kí la gbé tó jù. kí ìrìn jẹgbẹ tàbí kí n sọ dájá kọ ọmọ gbókì. o wúlò fún kankan o lè yìnbọn o lè yìnbọn. ayé ẹ ti ta ọ parẹ́ dànù sẹ́yìn wa. kí á ní yọ sọ mí dájá yọ sọ mí di kí olú. ẹni ogún pa àpagbé ẹni ogún pa àpagbé ẹni ogún. orí ogun lẹ́kùnlé ilé balógun níbo. ẹ̀yin wèrè wọ́ru. ní sóríire. níbọ̀dá tí ń bọ̀ ní sóríire. ayé ẹ fẹ́ bàjẹ́ sá. yóò bá bàbá rẹ. ẹgbẹ́ wọlé bẹ̀ ní sóríire dànù. ẹ jẹ́ ń gbẹ́gbù. ẹ parẹ́. bó bá dún. ilẹ̀ lọ́jẹ́. tí bá ń bá dún bẹ́ẹ̀ ń wo kùn ẹ̀mí ẹ̀ lòdù. èmi. bẹ́ẹ̀ mọ sọ. èyí mẹ́tẹ̀ẹ̀ta ètò wá fíìmù ètò wá fíìmù bí àṣà. ọdún àbí òbí. ogun ọ̀fẹ́ o. èsì ẹyẹ wo ló ṣubú àwọn ọmọ àdàmàdà wọn tí ẹ ń wá fojoojúmọ́ fẹ̀mí dínkù yìí èmi ò pa ọ́ dànù o. tí bá súnmọ́ máa fọ́ ìtẹ́ o máa fọ́ ìtẹ́ o kí ló pẹ́ balógun àti kí ló pẹ́ máa fọ́ ìtẹ́ o. ìwọ ayé ilẹ̀ mi ọgbà ọ̀kúríkó ló jẹ kù àlùpà ìdá parada ìṣúgbà parada àdìyàn àgbàdo parada ọdẹ parada. wọlé o lọ bá bàbá wọlé lọ bá bàbá wọlé kí bàbá ó gbà yòkè. ìyá wa àwọn àgbọn yìí wọ́n dá o èlé ló wá ní wọ́n báyìí. ìyá ọ̀kẹ́ kan àbọ̀ ìyẹn ò wá pọ̀ jù. èmi èdè yóò lọ́jọ́ ìdí náà mọ́. ẹ dì mí inú ẹ o torí 5 àbí 6 gan ní ìmọ̀. ẹ ra ìyá wa ẹ káàbọ̀ ẹ wulẹ̀ o sẹ́ńtà ẹ kújọ́ mẹ́ta kí ẹ lẹ́nu níbi wọ́n bẹ̀rẹ̀ ọgbà ọ̀hún ni ẹ̀hún níbi wọ́n bẹ̀rẹ̀ ẹ̀wù ẹ̀ lọ lẹ́ẹ̀dẹ́jọ níbi ẹ̀yẹ lọ́gbàgbà ọmọ lọ́sẹ̀ tì í náà wú lọ́gọ́ ẹ̀yin obìnrin wọn yẹ dìde sókè ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. ìlú ti wà lójú ọmọ ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀. lórí ọ̀fẹ́ o. ìkọ̀yẹ́ ẹ̀sọ́ ọmọ àgbọ̀n lọ́nà tàpọ̀tàpọ̀ ẹ̀sìn náà gbogbo ìbàní ogún burú ẹ̀sọ́ òjèlú ló pé. bó o bá pọ̀ tó o ní wọ́n fẹ́ ní ìyẹn ṣòfò. nílùú sábà tó ní joyè sẹ́yìn sì dá. bàbá lọ́jà ìwọ náà rùn. wọ́n ní ìṣẹ́ náà rún bàbá dàbí rẹ̀. lọ́kù bélété báyìí lókù tó ríra rẹ láì gbé dúró. wọ́n ló ń gbọ́rùn ara rẹ̀ kò sí tó lè ṣe fẹ́ mi. ọkùnrin ọ́fíìsì náà. ìkọ̀yẹ́ ẹ̀sọ́ pẹ̀lú ọmọ gbà ọmọ gbẹ̀ mo rágálà mo mú kòkò gbọ́ àrọ̀ nígbàrá gígì dájí ẹrù oògùn. ìkà jẹ́sẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ ọkọ̀ ọmọ ọlọ́mọ ń kọ́ sẹ́ẹ̀sẹ̀ pẹ̀lú àwọn ọmọ yìí. ẹ̀rọ yóò wò bí mo pé wẹ̀rẹ̀ ti kú oníbàárà mi mo mọ̀ kó burú ó tún ti kọ́ ọmọ ọlọ́mọ mẹ́rin. kábíyèsí orí nǹkan tẹ̀ tó ti bọ̀ bẹ́ẹ̀. ọlọ́jà tó ẹgbẹ́ wọn ọlọ́jà inú fẹ́ sọ́dọ̀ ọgbà. nígbà tí ọ̀yà wò
nígbà tí ìṣepé kan ní ọwọ́ ẹ̀ ló mú mo rò pé ẹjọ́ ya wèrè papọ̀ yọ̀dẹ̀nu ìfẹ́ kọ èmi ò ń bò rí yín ọjọ́ burú pọ̀ ẹ gbà mí ṣé ẹnu wájú ni ó fi sọ ni àbí tẹ̀yìn ni ó ló fẹ́ dẹnu ìfẹ́ kọ èmi gba àwọn olórí burúkú tí ń kọ́ kiri èmi. sọ ọgbọ́n tí ìyálọ́jà kù sí i èyí tí ìyálọ́jà sọ ìyálọ́jà ọmọ tí ì rẹ àbí wọ́n kí mo mọ̀ ẹ̀kọ́ yìí tó bá jẹ́ pé gbàkẹ́tì ìyálọ́jà ilé ni tìbí ọkàdà sẹ́bù ọ ni yóò fọ ìfọ́ní bàbá rẹ yóò wà fi tìyá rẹ dé. yóò bá débẹ̀ ni. lọ́nà tó kébà náà bá débi dé ẹni tí èèmọ̀ lágbàdo láti bọ́ ṣé ọ̀rọ̀ ń sọ lọ ní gbẹ̀rù fún ìgbẹ̀rù ìlú tí yó. ó bí dáa yọ ọ̀nà òfẹ́ sẹ́mi ó ń bọ̀ ní fẹ́ tẹ́gbọ́n gan ó bọ́ bá jẹ́ lọ́rọ̀ rẹ nílẹ̀ rẹ sọ. ẹ̀ mọ̀ méjèèjì ní mi nù ní ẹ̀ mọ̀ pẹ́ nínú mi tẹ́lẹ̀. bàbá wa balógun ló rán wa sí yín wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́ wọ́n ní àwọn rí òdòdó kan lágbàlá yín táwọn fẹ́ já torí ẹ̀ ni wọ́n ṣe wá ní gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí ká kó wá fún yín káwọn ó fi dami síwájú kí wọn ó lè tẹlẹ̀ tútù àdùkẹ́ ni òdòdó tí bàbá wa fẹ́ já. kẹ́ẹ̀ni ẹ ṣeun kò burú ẹ bá ń délé ẹ bá ń sọ fún bàbá ẹ ní àdùkẹ́ o sì lọ́kọ o kódà ìgbéyàwó rẹ̀ díẹ̀ báyìí náà ló kù. ẹ dákun ìyàwó ẹ má bínú olólùfẹ́ rẹ̀ torí sí nínú ìlú wa náà ni àbí ní ìlú àbúrò. kódà ọmọ kékeré ẹlẹ́jẹ̀ tó kù bí ti ẹ̀rù fẹ́fẹ́ ẹ ṣeun ẹ kí ẹ bá kí bàbá rẹ̀. àmọ́ ìyá wa ẹ má bínú ẹ wá lè ti dàwó kẹ ẹ dàwó dáadáa ẹ kò wá parí ẹ jà lọ. ẹ kẹ́rù yìí ẹ mọ̀ kó lọ. bí ẹ tí ìgbà tó fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan oníbàbá ti dàrú ká ránṣẹ́ sí bàbá tí n bá ti dàrú tí mo ránṣẹ́ sí bàbá wọ́n ránṣẹ́ gbẹrù tẹ́ gbé wáyé náà nítorí ìdí èyí ẹ kẹ́rù yín padà lọ fún bàbá. ìyá wa wọn ò ní akẹ́wò padà wá sílé àbí kí lẹni mo sọ ẹlẹ́yìn rẹ. ẹyẹ bá kó fún bàbá ẹ ṣeun o ẹ kí lé o ẹ kí bàbá o ẹ ǹlẹ́ o. rádaràda àbí nǹkan mi lóyún bá tiẹ̀ wá fọmọ fọkọ ajá arúgbó tó kù díẹ̀ tí ó kù kókò ẹ bá ṣe Èdùmàrè. ibi ò ní pa wá débi ìsìn. Balógun mo sì gbọ́ sọ̀rọ̀ láì kẹ́kọ̀ọ́ wá fún gbé lágbègbè ọtí ní ìpè títí òun bá sọ̀rọ̀. àwọn alágbára ńláńlá tí wọ́n ti kọjá lọ obìnrin ló bá yí wọn jẹ́ jagunjagun lè ní mo sì fẹ́ rú àṣírí báwọn. ẹ gbà mí lónà Balógun sẹ́ẹ̀rì tó rí mi mọ́jọ́ ẹni tó lè bá tèmi nìkan látijọ́ tó ti mọ̀ nínú ìlú yìí tó rí mi pẹ̀lú ìwà àbàjẹ́ kan yìí tó mú mi tí mo fi fínúfíndọ̀ tí mo gbéra mi wá bọ̀ ó ní tí mo rí wo tó bá sì tọ́ mi wò lẹ́ẹ̀kan ó rí pátá kú bẹ́ẹ̀ ni èyí fẹ́ kú òmò mọ́mọ́ dùnjà ọmọ kéékèèké lúgbéré tó ń gbé jù lọ èmi ẹrù ni ẹrù ńlá tẹ́mi ni. yóò lóògùn ọ̀fẹ́ o. Kí a nù. Lóògùn ọ̀fẹ́ o. Máa wọ̀ dákú dájúdájú kan bẹ́ẹ̀. Tó o ti ní kẹ́lẹ́ wà. Ẹ bò wá nígbà. Àná fọ́ọ̀lẹ̀ kíkọ́ wò. Lóògùn ọ̀fẹ́ o. Ọ̀yà. Ẹnu àná ilé mi ni. Sẹ́mi ni kò ṣáájú. Lóògùn ọ̀fẹ́ o. Balógun sọ̀ ń tẹ̀lé. Balógun sọ̀ ń tẹ̀lé. Olúwa ní ẹran wọ́n gbò báyìí wọ́n gbò ní ìsìn
Ládé ní ó jàre ẹ kú jókòó. Ìyá wa o ìyá wa o. Ẹ rọra ìyá wa. Ẹ má rọra o. Ẹ dákun a rí ìkẹ́ mu ní wá wò torí mo ti dúró dè látàárọ̀ mo rí. Kọ̀sárì kẹ́ńlẹ̀ ó ti jáde látàárọ̀. Kò sí aṣọ fún mi pé òun ò rebi kan. Ṣé mo gbárí ìkẹpamọ́ lé ni? Tó ń garùn. Mo dé yóò sí nlé. Ó ti jáde látàárọ̀ kò sí nlé. Ẹ má bínú ìyá wa. Ẹ dákun ẹ bá ń sọ iye ibi tó lóun lọ. Jábọ́. Ẹ má rọra o. Ẹ kú kalẹ̀. Ọ̀dọ̀ bàbá wa Balógun bíi iná láàárín kí àtọ̀rẹ́ rẹ̀ lọ. Balógun èwo. Tó bá débẹ̀ tó bá bọ̀ wá pa. Ẹ fojú yín báyìí rí kòròkòrò. Òdodo ọ̀rọ̀ mo sọ fún ọ mo kò tí ẹ bá mi máa lọ. Ẹ sọ pé lọ́ọ̀ yín bẹ̀ lọ́rọ̀. A ní olóòbẹ̀ tó bá ti bá wa pa mí. Ìtọ́ bá wá débẹ̀. Wá bí mi. Ẹni bá rí yín báyìí arúgbó wọn mọ̀mọ́ pè yìí. Mo rúgbó ìdá ń bẹ lọ́wọ́ mi tí mo fi ń rúgbó ibi tí mo fi sínú mélòó lára yín ẹ wá máa lọ ẹ wá máa lọ. Ọwọ́ ti dáa ṣá, ó gbé ọwọ́ lọ, Balógun. Ó gbé ọwọ́ lẹ̀, tó o bẹ́ẹ̀ gbé ọwọ́ kúrò lára rẹ̀, wọ́n gbé ọwọ́ mi. Ọmọ ẹ lọ́wọ́, Ó yá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Ṣé ìwé ẹ̀yin náà mọ̀ pé ìyàwó mi ni? Àfẹ́sọ́nà mi ni. tí ẹ fẹ́ ta o fẹ́ ṣòfò dànù àfẹ́sọ́nà rẹ̀ dà ń gbọ́. Ṣé o mọ̀ rí ni? Àríkẹ́ mi lọ gbọ́ nílé lórí. Àríkẹ́ ọ̀dà kí ló wá ṣe ní àyè kí ló wá ṣe ní Balógun. Jágbọ́rọ̀ òjé abẹ́ ìwà àgbà mi ni. Irú ìbéèrè àgọ̀ wo ló ń bi mí o? Tẹ́mi wá ṣe lọ́dọ̀ olólùfẹ́ mi. Bí mi lẹ́ẹ̀kan sí. Àríkẹ́ tí mo sì ń ṣe ọrẹ́jẹ́rẹ́jẹ́ tí mo sọ pé tó bá dọjọ́ náà èmi ni wọ́n gbà. Ẹ dákun ségesèké ẹ ti dé. mo ti fẹ́ ọtún bẹ́ẹ̀ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ mọ́ ni ọmọ jẹ́ tó kù. Nǹkan burúkú náà ṣe yọ. Bọ́lá ń bá bọ́. Etí ọ̀dà ní gbogbo tó ń dẹ́wọ̀ yọ. Èmi ò sì ní bá wọn mọ̀. Èmi ò ní gbà rẹ̀. Wọ́n ní gbà. Sọ́wọ́ àná mi ni. Èyí ló fún mi ìyàwó mi ẹjọ́ lọ tẹ̀lé lọ ilé mi. Lọ́bọ̀. Ilé mi ni. Wọ́n gbà mí ẹsẹ̀ fẹ́. Wọ́n máa lọ kàn mí bẹ́ẹ̀. Ẹyin dà. Mo dẹ̀ olórí burúkú tí sunkún jẹ́jẹ́ olóṣì èèyàn tí dárin náà sí à ó fẹ́ ṣòfò dànù ìyàwó wo ìyàwó rẹ̀ olórí ibi. ẹ gbọ́ mi tálásọ mi bá dé lọ́wọ́ ọjọ́rọ̀ wọn ní kí wọ́n bu aṣọ sí yín láà kẹ́ ẹ bá fi jáde sáàrin ìgboro báyìí ọmọ tuntun ní èèwọ̀ wá ń ṣiṣẹ́ báyìí. Èmi ò lérò pé mi ò lè lọ ilé báyìí. Eré yìí ti ń lérí bí akọ aláǹgbá yìí. Ẹ wo
àmọ́ tábà ń lé. Bàbá èmi náà ò lọlé o. Ń bẹ́ẹ̀ mọ̀ pẹ́nu rẹ̀ mú òkìkí ó ti kàn délé tí a náà o. Ọ̀dà ẹ fọkàn yín balẹ̀ mo gbé balasọ mi bá ti dé lọ́jọ́rọ̀ wọ́n ní kí wọ́n bu nǹkan sí yín lára. Ẹ̀yọ́ ajá lọ bá mi. Ẹ sọ̀rí ire tiyín náà fẹ́ dé. Èyí ó gbé ìyàwó tèmi ìyàwó tí mo fẹ́ sùn lọ́kàlẹ̀ ní kó wàá sọ pé òun fẹ́ gbà. Tó bá mú ìyàwó mi lọ ń tẹ̀lé wọn débẹ̀ kó jẹ́nu wọlé àjọ débẹ̀ ni. Èmi náà sì sẹ́ran ilé ẹ̀yìn náà sí mọ́. Nígbà mo délé wọn mo kọ́kọ́ bọ́ ọmọ ogun bíi ogún níta mo bú ọjà mo lù ọ yẹ́kẹ́yẹ́kẹ́ mo wá wọnú sẹ́yìn bá wọn wọnú àgbàlá rẹ̀ báyìí ọmọ ogun tó wọ ẹ̀bẹ̀ wọ́n lé lọ́gọ́rùn-ún wọ́n mọ lù mí débi pé gbé gbogbo ẹnu ẹ̀dá sàn gbogbo nǹkan ló fi gọ̀ sí ó sì ń pera rẹ ní ọ̀jẹ̀lábí ṣé ìdílé ọlọ́jẹ̀ nìwọ̀n ti jáde bí kò jẹ́jẹ́ mi ẹ̀mí ọmọ bàlàjú òrógùn jà ẹgbẹ́ ológbogbo ó jà fún ológun ṣàìṣàì. Tóńtà máa ń sọ wọ́n náà kọ́ wọ́n ní ejò ó máa ń jọmọ ejò yá. ẹgbẹ́ sì lọ fọwọ́gbẹ́ yìí dúró tẹ́yìn dúró tìbí tẹ́yìn máa lọ ẹmọ orí ibùkí sẹ́ẹ̀ni àníjọ débẹ̀. Ó sọ fún akọ́ ń lọ. Kí ló dé kí ló tó ṣẹlẹ̀. Bá ti jà wá. Ó bá ti jà wá kó mọ́ bàjá ṣé alẹ́ rò wípé bẹ́ẹ̀ ṣe díyà jẹ́ nínú àgbàlá yín bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ díyà yẹ́ mi àbí nítorí ìdí àkókò rùn àti bẹ́ẹ̀ gbé dání ọmọdé rẹ̀ bílẹ̀ ó mi làbá ní agolo ń bọ̀ ní yín wò ẹ wá gbà gbogbo tẹ dánwò lágbàlá yìí nù ẹ má lérò pé lè wà dúró ẹ̀wò ní ráyìn wọ́n fojú rí wọn ọmọ bó èmi náà sì fojú wọn rí ìka. Ọ̀rẹ́ wa ò bá wá ní sùúrù bàbá ń balógun ní àníká gbówó ìfún ọ pé àwọn ò mọ̀ pé ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ onírà orí ìkẹ́. ẹ wò ìgbà bàbá wa mọ̀ pé ìyàwó àfẹ́sọ́nà mi nàrí ìkẹ́ ṣé owó lọ́wọ́ yẹ wọ́n fi wá gbé wá ṣé wọ́n yẹ wọ́n fi ìyàwó mi lẹ̀ kọ́ mọ́ ọmọ ni ẹ wọ́n fẹ́ fọwọ́ rà fẹ́ mi ọjọ́. Bàbá ló lágbè fún ọ. Kí ni ẹwọ́ sọ ẹwọ́ gbé owó yìí o èmi ò ní tí wọ́n fọwọ́ yìí tẹ́ ẹwọ́ gbé owó yìí o. Kí ló dé tó fi gbówó lẹ̀? Kí ni òde tí mo fi gbówó lẹ̀? Tí ẹ bá yẹ pé gọ́ǹgọ̀sù èdìdà rẹ ni ọ́ èyí ń gbéyàwó lọ́wọ́ rẹ ó sì wàá bún ọ lówó kí ló rò pé ó jẹ́ kí òjò tí ì ṣègbéyàwó tí bẹ́ẹ̀ lówó lọ́wọ́ ni òjò lè ṣègbéyàwó tí orí bówó ṣe wà nísìn kò sóbì tó fẹ́fẹ́ tí owó yìí ò tí ì fẹ́ ó wá ń sọ pé kó máa gbówó lọ. Sórí gbogbo bá a ṣe ń ṣe pẹ̀lú wọn ẹ̀tọ́ lásán ni o owó leléyìí o nígbà tá a ti rówó báyìí o lè fẹ́ yàwó méjì o lè fẹ́ mẹ́ta. Orí yìí ni ò pé nítorí owó ó wàá fi àríkẹ́ mi lẹ̀ èmi ò lè fẹ́ o èmi ò lè rẹ̀ ọ̀pọ̀ àríkẹ́ o ẹ̀wọ́n ìfẹ́ ìyàwó rẹ̀ ṣé wọ́n lọ lọ́wọ́ ni sórí ẹ̀wù. Àdùkẹ́ àmọ́ ń pọ̀ rẹ̀ lórí ọmọ láàrún ni wàhálà mọ̀ rẹ̀ tó sì mọ̀ pé kólekóle ni balógun mọ́ mú nǹkan àfi tí ò bá fẹ́ ṣe ló kù ọ̀rọ̀ rẹ̀ o níbo láwọ̀ àyà sí níbo láfojú sí báyìí àbí ká wa rán àwọn èèyàn kán lọ bá wa bẹ̀ kábíyèsí kí wọ́n bá wa bẹ̀ Bádùkẹ́ tó fẹ́ mú yìí ó ti lólúwa o àbí ọkọ mi àbí ìwọ náà nífẹ̀ẹ́ sí balógun kí n tó gbé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé. Ìyá mi èmi ò nífẹ̀ẹ́ sí balógun àdìó nìkan tí mo ti mú wá fún yín ó ti tó mi o èmi ò mọ balógun rí o kábíyèsí ẹ̀sìn fẹ́ lọ bá rè ẹ ti mọ̀ pé kábíyèsí àti balógun ibì kan náà kọrí sí kò sí ní tẹ́lẹ̀ bá kábíyèsí sọ ìlú tí balógun bá fi ní kábíyèsí ń jó sí ẹ wo èmi ò mọ tá a ṣe sí o. torí wo náà ni èyí sẹ́yìn téèyàn gbọ́dọ̀ fipá ṣe nǹkan fún àfi tó bá wù ọ́ lọ́kàn ó dáa kí wọ́n á ní ṣíṣe báyìí kò burú níbi ọ̀rọ̀ dédú ẹ̀ elédùn alábẹ́ o kò kọ́ wa mọ̀ ọ́n sí i.
ní rí nǹkan kí lọ tó rí láàrin ilé ẹ̀. Nítorí àgbẹ̀dẹ àgbẹ̀ kò bẹ̀rẹ̀ sí. Ẹlẹ́yà wa, oríire ló burú. Ẹ̀yin ọmọ òṣì ọmọ àbí ìpàbẹ́. Bí ayín bá sọnù ẹjẹ́ gbé létí jẹ torí ìrẹ́ bá rí kẹ́lẹ́ dáa. Èmi lẹ̀ ń ṣẹlẹ́lẹ́yà ara yín lẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti rí tẹ́ ìrírí àbí ẹ̀rẹ́ ni wọ́n farúgbó ara lóyún rí èmi làkọ́kọ́. Bí ṣé bá ń lọ nu èké ìbíbí ti ké gúpọ̀ àti ìjọba tẹnu bọlé ọ̀rọ̀ tí ọkàn tẹ́mọ̀ dá sí kí kéèké títí bá ń lọ nù. Tẹ́ẹ̀délé ọkọ tán tẹ́mọ̀ ṣòfò fowó sì mọ kúrú lé lórí. Ẹ dúró ná ẹ dákun mo lóyún tèmi mo ní fún Balógun. Ẹ wá ya wùlé ní ẹ gbọ́rú ẹ̀ rí. Kọ́ ha yín lẹ́nu bẹ́ẹ̀ ṣe ṣe àrùn. Ẹ bẹ́nu ẹ̀ lẹ́yìn náà wà ọmọ tó ní yóò wọ̀n là tó ní yóò wò lé lọ ẹnu ẹ̀ lọ́wọ́ àwọn. Mẹ́bẹ̀ mi tiẹ̀ lóyún tèmi mọ̀rẹ́ mi ní fún ẹni mo sì ní fún òpó nǹkan mi. Àmẹ́ni ẹni tí ń fún un. Àwọn ọmọ aláìní bàbá tẹ̀ mọ́ bí kí ayé. Ebójú wa náà ni ó ṣe. Òye ẹlẹ́sìn rìn kẹ́yìn ó ní ti ẹbẹ̀ rí yín. Ẹ̀yin ọmọ òṣì ọmọ pọ̀ bí ọ̀sán bọ́ọ̀lù. Ẹ kú ẹlẹ́lẹ́yà ara yín. Ẹnu ẹ̀lẹ́wà ya yín òkú jọ yín lójú lé. Bóyá ti rí tẹ́nìkan ẹ̀rí tẹ́ẹ̀rí rí ẹ̀ lágbàlagbà tó farúgbó ara lórí rí. Àbí tèmi làkọ́kọ́. Àbí ò ti ṣẹlẹ̀ sáwọn ará àṣáájú. Olódò ti gbọ́dọ̀ mọ bára gbọ́dọ̀ nígbà ohun ìkúnnú sí. Ògbólógbò àkùkọ fẹ́ kọ́ ń gbòòrò. Kọ́ni ó sinmi lọ́talọ́ta. Èso sèèyàn kan. Ẹ̀yin àlùjànnú mi o. Ẹ mú kan nú ẹ̀. Àṣà olóńgò dákẹ́. Ìwẹ̀rẹ̀ olóńgò wọ̀. Ẹ̀yin àṣà ọ̀run tí gbọ́mọ ọlọ́mọ. Ẹ kárí ẹ kúṣẹ́. Ẹ kárí ẹ kárí. Ọ̀yá ibi tá a ti gbé ibẹ̀ là á sọ̀ ọ́ ká. Agbó lórí. Àkùkọ àwọn ẹ máa kọ bí iná wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ ẹ máa ṣẹ̀bí òjò ojú lápẹ́ kú ọmọ ọlọ́run bà èyí àjẹ́ òun o ẹ̀yin tẹ̀ jẹun lójú iná ẹ máa rọ̀ dẹ̀dẹ̀ báwọn ẹ rọ̀ dẹ̀dẹ̀ báwọn ẹ̀yin àlùjànnú mi ẹ máa rọ̀ dẹ̀dẹ̀ báwọn. Alákùkọ ọ̀ràn ìsí àbílọ̀ gbàdá ẹ pàṣọ yín dá ẹ kárẹ̀ ní lójú iná. Ẹ dákun ẹ̀yin wo kí ládùúkẹ́ mi ṣe ẹ dákun ẹ mọ́ gbọ́mọ mi lọ ẹ dákun ẹ gbà mí ẹ mọ́ gbọ́mọ mi lọ. Mo tẹ̀lé wa o àná Balógun tó jẹ́ ni ìbá ti ní wọn dáná kú yọ. Ẹ gbà mí o aráàlú ẹ gbà mí wọ́n ti gbọ́mọ mi lọ o ẹ dákun ẹ mọ́ gbé lọ ẹ dákun ẹ bá ń gbádùn kẹ́ mi ẹ ṣàánú mi. Adùkẹ́ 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 ilẹ̀kẹ̀ ti já ilẹ̀kẹ̀ já Adùkẹ́ Adùkẹ́ mi Adùkẹ́ mi nǹkan ti ṣe mí Adùkẹ́ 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 wojú mi Adùkẹ́ wọ́n ti pa mí lọ́mọ wọ́n ti kàn lẹ́yìn ọ̀kan Adùkẹ́ Adùkẹ́.
ẹgbẹ́ mi o. Adúkẹ́ níta jọ sọkọ yìí. Adúkẹ́ wojú. Adúkẹ́. Aya ènìyàn pàtàkì. Aya olóyè ńlá. Wo lẹ ní fún mi o? Bàbá wa, àwọn aṣọ ńláńlá ni tí mo sọ pé àwọn balógun wípé ẹ nífẹ̀ẹ́ sí abẹ́rẹ́. Ọ̀dà àbáwọn. Ní sáyán. Tó bá di oró, mo mú wá fún yín. Ọba ti lọ ọjà báwọn, ra sáyán, kọ ọ̀rà láàrì. Ọgbọ́n báwọn. Mo ti gbọ́. Bá ń yọ mẹ́rin lẹ̀. Ẹ ṣe. Ìyá dìde ó yàwó náà kó wá mà. Ẹ wá gba tòkè tilẹ̀ mẹ́rin lọ́wọ́ ẹ̀ báwọn. Bàbá. Èló lowó mi? Ayọ̀lóye. Má lọ. Padà wá gbowó. Padà wá gbowó. Ó dà kò burú bàbá. Ẹ̀yin àlùjànnú mi kí ló dé rí? Kí mo ṣe fún yín? Abẹ́gbẹ̀mí mi ni. Ẹ̀wẹ̀, èmi nìkan tán. Gbogbo ọmọge ìlú ìpátápátá kò sí kankan nínú wọn ṣàṣà ni wọn tí ìkan tán òkè. Ẹ̀yin náà sì ni. Kí ló adé rí? Balógun o, má gbàgbé májẹ̀mú àárín àwa àti ẹ o. Ìyàwó àṣìpa mo ní tí ń fi ṣe. Wọ́n gbọ́. Ọgbọ́n tí mo sọ, mo ní ìyàwó àṣìpa ọlẹ́nu rẹ̀ mo nílò. Tọ́ ọ bá wá kọ̀ tó lò ó, ọ̀ ní jẹ́ balógun mọ́ o. Kí ni à ń jẹ́ bá? Ó dàbọ̀. Ẹ sọ̀bù dànù. Kí n ṣe kí ni? Ẹ máa wà àwọn àlùjànnú yìí. Tó jẹ́ pé mi mo mú yín wá ní wá sọ yín tó sàlẹ̀ ẹ̀dẹ̀ mi. Lẹ́wọ́n ń pàṣẹ iná fún mi. Ti yín ọ̀tá. Yín ọ̀tá ẹ̀. Ẹ wá ọ̀rọ̀ tí ń wúwo ń bẹ̀ wọn. Ìyàwó olóyè. Adébẹ̀yìn mọ́kọ́ àgbọ̀ ọlẹ́ni o kíní tí mo wí nì tó o bá ti délé wàá lọ sọmọ rẹ lọ́rùn ọ̀yà gbà ọwọ́ àlàáfíà ni kò fi gbà ọ̀yà. Tí màá sì gbé kọ́ lọ́wọ́ kò ní kú mọ́. Bẹ́ẹ̀ni mo ti fàdóso kúrò kò ní kú mọ́. Ẹ ṣeun. Òṣàṣẹ̀ǹbáyé ìwọ ni mo wá sábà o, ìwọ ni mo wá sàjì. Wọ́n wò mí sísùn, wọ́n kàn mí lẹ́yìn ọ̀kan.
ọmọ kan ṣoṣo tí mo fi ń ṣe kejì ara mi wọ́n sì wò sùnsùn wọ́n pa lẹ́ẹ̀kan náà. Òòṣà òòṣà ṣẹ̀ǹbáyé òòṣà ṣẹ̀ǹbáyé. Ẹni pagúnugún ìkájú ẹni pàkàlà ò ní kó sú ẹni pàdùkẹ́ ò ní kájú. Balógun láti sìn lọ ṣiṣẹ́ ti sìn débọ̀ ọmọ ṣiṣẹ́ ni bó o bí gbọ́ ọmọ kò ní kù kan àti wọ́ àti gbogbo àwọn alátìlẹ́yìn rẹ̀ ẹ tún nísinmi mọ́ ẹ ní rójú o bẹ́ẹ̀ lọ́nà ò ní gbà yín. èmi ní gbági lágbára pàkó ọ̀tẹ̀ gbogbo ọ̀nà sómi ṣòroṣòro ajá ni mímí ò ṣe é mú lọ́ra. yéésù ẹ káàsán lé yìí o. ẹ máa wọlé o. bàbá wa sípàlà béèrè. ẹ jọ láti bò. látọ̀dọ̀ bàbá wa balógun ọ̀sán gangan ni. balógun àṣìpa wọn sínú ilé ṣùgbọ́n ẹ máa bọ̀. bá fọwọ́ kan bó bá fọwọ́ kan inú gbé ọ. lẹ́ ṣé ò sí. àwọn àlejò ni wọ́n ń béèrè yín wọ́n ní látọ̀dọ̀ bàbá balógun. ó dà wọ́n máa lọ ní tiẹ̀. ẹ ǹlẹ́ o ẹ̀yin àlejò. bàbá o. kí ni balógun wí o. látọ̀dọ̀ bàbá wa balógun ọ̀sán gangan ní ẹran wá sí yín wọ́n ní agbẹ́rù ìfún yín. ẹrù kí ló pé kí n fi ẹrù ṣe a sì ní àkókò ogun ká pé bóyá ìkógun ni wọ́n wá pín tèmi fún mi kí ló ní n fẹ́ rù ṣe o. bàbá wa ní àwọn ní nǹkan tán fẹ́ gbà lọ́dọ̀ yín. balógun tó fẹ́ gbà lọ́dọ̀ mi n ò lọ́mọge n ò ní nǹkan kan tí ó gbà kí ni tó fẹ́ gbà gan-an. wá kẹ́ ẹ pẹ́ o wọ́n kàn ní ẹ̀yà wọn ní aya yín fúngbà díẹ̀ ni. wọ́n gbọ́. òṣùpá 12 péré ni. ṣé ọ̀ya wèrè ṣá àbẹ́yìn ògbọ́n tí ń wí ni ẹ yà ìyàwó mi fún òṣùpá 12. ẹ̀gbọ́n mo rántí balógun ń wo wèrè kọ́ má ṣe ara àwọn wèrè tí ń wò náà ní ẹ̀yìn wọ̀nyí tẹ́ wá jíṣẹ́ fún mi. bàbá kò sí. bórí yín ọba dàrú sẹ́yìn gbọ́dọ̀ ẹ̀rí ìyá aláya tí ń gbà tí ń bẹ lọ́dọ̀ bàbá yín ṣé wọ́n wá tọrọ ẹ̀rí wọ́n ya tẹ́ ẹ bá tí ń bá dìde àbẹ́ sòfò dànù ni ẹ wá kó ẹrù yín o balẹ̀ lẹ́rù tó bá kó tó wá gbé ẹrù rẹ. lọ gbé ìwọ ni olóògbé. kò lẹ́ẹ̀ṣẹ̀ láì ẹ̀yin ẹranko ọ̀wọ́n yìí àdúrà àrífín burúkú ò wà rè bí balógun bá wá ń ṣe sí gbogbo èèyàn yóò tún wá ṣe sèmi náà òfò lẹ́ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ti ń lọ ẹ ní délé pé pẹ̀lú bàbá yín rán yín iṣẹ́ òṣì ẹ̀sìn bọ̀ wá jẹ́ fún mi bí a bá rán ní iṣẹ́ irú àìfitọ́mọ jẹ́ ni. ẹ̀gbọ́n náà kí ni balógun fẹ́ sọ lé ayé ìdábàá yìí kémi ó yá òun ní aya mi. ṣé ìta ń já ń lẹ́yìn òjògùn lọ báyìí kò burú bí ẹ bá jíṣẹ́ fún kóun náà gbórí ẹ̀ lórí kó máa bọ̀ wá bá mi. ọ̀rọ̀ ọ̀hún yà mí lẹ́nu ló bá kó ẹrù àlòsí táwọn wí dé. níbo ni ẹrù ti wá wọn ní balógun láláwọn kẹrù fún mi mo ní balógun kí n mọ̀rà lọ́wọ́ ẹ̀ kí lọ́rà lọ́wọ́ mi ti ń kẹrù fún mi ẹ kó ẹrù padà. ní tí mo rí lẹ́yìn rẹ̀ obìnrin ń bẹ ń lé balógun.
bẹ́ẹ̀ni irú ọ̀rọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ láíláí ẹ má máa fọ̀rọ̀ tí ọba ṣe ṣàwàdà má máa fi ṣàwàdà ìyàwó rẹ lè Balógun kí ni ṣe bẹ́ẹ̀. ó ti gba ìyàwó mi. kábíyèsí o Balógun àgbóyè kábíyèsí o Balógun àgbóyè kábíyèsí o ìbálójú ogun kábíyèsí o gbéra lẹ̀. sí kíkí lẹ̀ ń gbọ́ ṣé ìyàwó àṣepa ilé ẹ̀ lọ wà. irú bẹ́ẹ̀ wò ni òun bẹ́ẹ̀ ẹ lè má rí bẹ́ẹ̀. ẹ gbọ́ èmi mo rí ọ àṣepa ìyàwó rẹ ẹ máa wọ ọkùnrin yìí sá ṣé báwo òṣùpá méjìlá péré mo ní mo fẹ́ lò mo fẹ́ yá ni ó sì ti lò òṣùpá kan àwù kábíyèsí tó máa sí nǹkan tó lé ń bí ọ̀rọ̀ mẹ́wọ̀n o. Balógun àrùn ọ̀rọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ mo lọ sọ yìí. Tani sọ yìí. Ìwọ ni bàbá rẹ̀ jákujàku lọ sọ mọ̀rọ̀ ẹnu. Àbí òfin nǹkan bá sọ̀rọ̀ níta ló ń bá sọ̀rọ̀ bá ń. Ìwọ ni ìyàwó ọsibà ọlọ́fẹ́ yà lò fọdún kan. Wọ́n ní ìdẹ́wọ́lẹ́wọ́ wọlé tó lú olúńjòkó jókìrì bá wọlé tó lóṣù olóṣàyọ̀ ọ̀rọ̀ tó bá bẹ̀rẹ̀ tó mẹ́fà ẹ̀rẹ̀ pé ká múra kó lè ní ọmọ tó sàkóso lọ sọ ọmọ kó làkàkà lọ tó sọ yìí. Ọ̀tún. Kábíyèsí dàrí kábíyèsí. Ẹdún nígbà lọ́wọ́ sọ àfi dáradára báyìí. Iwájú mi lẹ́yìn méjèèjì tí ń tàkùrọ̀sọ. Balógun ọ̀pọ̀ o torí gbogbo ohun tẹ́ ẹ mú kankan yìí kì í sọ̀rọ̀ kankan. Balógun kábíyèsí o ọgbà ìyàwó àtìpa ni àbọ̀ ọ̀ya. Wọ́n gbà mo yá ni. Ìwọ èèyàn bá gbà kì í fọdún sí kì í fosùn sí kò ní fìgbà kankan sí yóò gbà alágbàtàn ni. Òṣùpá mélòó lọ wá pè? 12 péré ó sì ti lò òṣùpá kan. Ó kù 11 bẹ́ẹ̀ ni sọ wá tán torí gbogbo nǹkan gbogbo níjàrá ọkọ lójú bọ́mọ wọn bá sọnù wọn máa wà. Balógun kábíyèsí o Balógun ìfẹ́ gbọ́n yẹpọ̀yẹ̀pọ̀ rẹ̀ mọ́ nílùú yìí o ìfẹ́ rọ̀dọ̀rọ̀dọ̀ o ohun tó lè fàjà láàrin èmi àti ẹnì kọ́ yẹ àdéhùn àṣìpà bá a bá yẹ òṣùpá kan kó nu òṣùpá 12 ó ti kù 11 tọ́ba ìwà pé 12 ọ̀hún tó ọ̀dá nǹkan rẹ̀ padà fún yóò di wàhálà o. kí ni yéé ṣe kò jù báwọn lọ. láì ṣe sùn láì sásọ. ó ṣe wá sí pàjáre. ọkọ lọ yánu àbádà. ọkọ lọ yánu àbádà. ẹ kílé o. lójú ẹsẹ̀ nu bí ọkọ àtijọ́ kábíyèsí olúwa mi. àwọn ọ̀rọ̀ yòókù tá a tiẹ̀ fẹ́ sọ ohun òjá dúró sọ. ẹ rí nǹkan. ìbálójú ogun. ìrégbè ń bẹ nínú ọ̀rọ̀ ìbálójú ogun. kábíyèsí. tiẹ̀ náà pọ̀ bọ́ bá rọmọdé ó kú mọ́lẹ̀ bọ́ rágbàlagbà ó yí látà ìyàwó àṣìpà ó dùn ún. ó dá mi lójú kábíyèsí pé ẹ kí n mà sí rí ìdí tí gbogbo àwọn nǹkan wọn ní bí wáyé. gbogbo ohun yóò tí ì bá jẹ ó dùn àṣìpà o bọ́ ọ bá rí fi obì ránṣẹ́ sí kí ọ má bínú ṣèbájì ojú òṣùpá 12 lọ. kò gbọdọ̀ jù lọ. káàdì ọkùnrin yọta. kábíyèsí o. ìbálójú ogun. kábíyèsí o. àjẹyé lọ́tí. kábíyèsí o. àjẹyé lọ́tí ẹ̀. o ṣe báńkílé o. ìpadà ó ṣe àwọn amúpẹ́ ìpadà nítorí ọ̀sẹ̀ náà ó ti tọ́ látàárọ̀ tó fẹ́ pa mí ní ìpadà rárá ìpadà. ẹ̀gbọ́n mi èmi ló dé èmi ló ṣẹlẹ̀. à ń ṣe nǹkan lọ́rùn lé ni kó sì àyànjú wa ń sá lọ. kí lẹ wá ń ṣe o. ìwọ náà ṣàlàyé. bó o bá lè ṣàlàyé ń sì máa lọ ọ̀dọ̀ ọba ń lọ sọ̀rọ̀ láàfin. pé kí nù. n tó ń ṣe náà. mo ti mọ nǹkan tó ń ṣe yín ẹ lọ sáàfin ẹ lọ rojọ́ lọba tí ò náṣẹ lẹ́nu ọba wọn ò náṣẹ lẹ́nu gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yín pé èèyàn méjì ló ń pàṣẹ nínú ìlú wa tá a wà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí Balógun ń pàṣẹ ọba tá a fi ṣe ẹ̀ẹ́gẹ́ òun náà ń pàṣẹ tí Balógun bá fi lè fojú gan ní rẹ báyìí rẹ́dẹ́ òrùn kùnrùn ni wo tó bá ń gbọ́ pé ó lọ yẹn ó lọ́nu tefetefe ẹ̀gbọ́n mi ẹ jẹ́ yá àṣírí ẹyin nìkan kẹ́ẹ̀jọ sọwọ́pọ̀ ó bẹ́ẹ̀ lọ fẹjọ́ sùn láàfin tí ọwọ́ Balógun bá fi lè tó ọ ó rọrùn kùnrùn ni ó ti lọ. ẹ̀gbọ́n mi o kárí láì.
kábíyèsí olúwa mi o kábíyèsí o sí ò sí kábíyèsí àti bí ijọ́ mẹ́ta mo ti ń wò yín pé nu kábíyèsí ò dùn nǹkan ayọ̀ láti fẹ́ ṣe nǹkan oríire la fẹ́ ṣe dákun bá lè mí sí ò sí. olórí kábíyèsí o kábíyèsí olúwa mi. mo ṣe mo dúpẹ́ o kú àdúró tì mí o kú gbogbo gbà. ẹni tí ó bá borin jẹ́ kò ní kọ́ bólórin ṣe kọ́ lẹ́rù tó bá mi. àwọn kan lè máa wò wípé dádúró gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí ṣé ìgbéyàwó ló yẹ kó bá ọ tún máa ṣe. eléyìí lè mú àwọn ọlọ̀tẹ̀ máa lọ gbìyànjú ṣe tí àwọn aráàlú. èyí ni mò ń rò pé báwo là á ti ṣe téèyàn mẹ́ta ó fi dúró méjì méjì. baálé mi tó yẹ pé tàwọn aráàlú ni ẹ dákun mi ò tó pọ́n nínú ìlú yìí ẹ ń sílé ẹ ń kó mọ wọn kẹ́sí wọnú ìlú rẹpẹtẹ nǹkan rí la fẹ́ ṣe ẹ dákun o kí làráàlú fẹ̀fẹ̀ wí kí ló ń tán fẹ́ wí pé ọba fẹ́ gbéyàwó baálé mi kò séwu o. sẹ̀mọ̀ pé yùn ún. ká má bẹ̀rù lórí ẹ̀. bẹ́ẹ̀ ni. ó ṣe àyà ṣe àyà. ẹ dákun. ohun tí mo fi nífẹ̀ẹ́ rẹ̀ náà. torí tọ́rọ̀ bá ti fẹ́ rújú bí ìgbà tí elédùà tó rán àwọn alálẹ̀ wá ní lílé lọ máa yọ ọ́ sí. kábíyèsí mọ̀ pé yùn ní ẹ dákun ẹjọ́ kan yóò fò fàyọ̀ kò sábúrú ẹ dákun. oríṣi ọmọ wòyíra. kó baálé mi baálé mi o. òkúrè sí ọmọ àbídíjẹ lẹ́ńkẹ́. baálé mi o ẹ ṣeun o ó dáa o. kábíyèsí ẹ mú sùúrù ni o. èwo ni sùúrù tó tẹnu mọ́ bọ́ọ̀ bá ní kankan tó lè sọ dákẹ́ ẹnu ẹ. èwo ni sùúrù tó tẹnu mọ́. ẹ má bínú kábíyèsí àìmàgbé kalẹ̀ ọ̀rọ̀ ní ìdálàmú. lọ́dọ̀ àlàtẹ̀ ẹ̀ pọ̀ wá kọrin kan náà. ebi ìwọ rántí pẹ̀lú yìí náà la wà. nígbà tí ẹkùn gbé ọmọ adẹ́tẹ̀ tá a ní òbí lọ ń lù nígbà ò gbé ọmọ olówó wọn ni wọn wá nǹkan ṣe sí. ó dé bólúgbọ́n olúgbọ́n mú mọ́ra nígbà ò dé bá rẹ̀ sá ṣe sùúrù tọwọ́ àrọ̀gún àga ló dé yìí. èwo lọ wá àrọ̀gún àga. kábíyèsí bí balógun bá ya wèrè tó ń wugi jẹ kò gbọ́dọ̀ lóbìnrin ju oṣù mẹ́fà péré lọ. bẹ́ẹ̀ni kò lè ju oṣù mẹ́fà lọ ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé olúwa mi gé lóun kankan bẹ́ẹ̀ kò lè lò ju oṣù mẹ́fà lọ. ebóbìnrin nìkan báyẹ̀ wọ́ la ń dààmú eléyìí lọ kó ló lórí mi fóṣù mẹ́fà irú ọ̀rá dáadáa wò. wo kábíyèsí ọlọ́run jẹ́ mi yóò lóòótọ́ ìlànilẹ́kọ̀ọ́ èèyàn sì lé nígbòrò àgbẹ̀mí kò sẹ́ni tí wọ́n fi rẹ̀ kàn tí ò yé mi bàbá kò ní sẹ́mi ẹ̀ wò dé àwọn láyé ẹ wo kí ni tiẹ̀ láyé dúpẹ́ mo dúpẹ́ o ìdí ọpẹ́ mi rí bàbá tí ọlọ́run rí jẹ́ olórí àgbà
ìyá rẹ̀ mọ́ tó bá lọ jẹ́ ìyá rẹ̀ mọ́ ni kábíyèsí yóò ní ọba burú jù tó tẹ̀jú lórí kékeré ni ṣùgbọ́n kéré kan ni ó dábàá pàdé ẹ̀ jí ọmọ mélòó lórí. ó ṣoríire. àṣẹ bàbá wọn ní òun ni ó ń dò yìí ká ni ikú títí ń gbójú gbẹ ni òwe ńlá ní pa fún ni. bàbá pátápátá là fọ́jú kùnàkùnà làdẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tọ́ba ìjà ní dálẹ̀ ẹ jẹ́ àpàṣẹ fún balógun àtọwọ́ àti gbogbo nǹkan rẹ̀ kí wọ́n jáde fún olúwa yìí. ọ̀tún ajá ò ní kú ọlọ́mọ jẹ ọ̀rọ̀ tó bá délé lèèyàn máa ń sọ kì í ṣe pé èèyàn máa fi èyí tí ń bẹ nínú rẹ̀ sọ̀rọ̀ àṣìpa kábíyèsí àṣìpa kábíyèsí àṣìpa kábíyèsí sọ àpò tí gbóbi tiẹ̀ náà wá sọ fáwọn ẹ̀ṣọ́ kí wọ́n lọ fi ṣe ọba jẹ fún pé àṣẹ lọ bá pa ọba ìdábà mo pa àṣẹ wípé balógun ọ̀sán gangan kó fìlú yìí lẹ̀ wọ́n fẹ́ rí mọ́. kì í ṣèmi balógun ọ̀sán gangan lọ́ba tẹ́nigbàdé ní ẹwà jíjẹ́ bá ń fún èmi kọ́ wọ́n sì rán ilé ẹ̀ wá jẹ ẹ lédè náà kẹ́ ẹ padà kẹ́ ẹ sọ pé ìbámi ń lé ẹ wá jẹ́ ṣé báwọn àbí bẹ́ẹ̀ kọ́ ọ̀dà báwọn ẹ ti jẹ́ tán àtẹ̀yìn ọ̀ràn yín wá ẹ ṣòfò dànù ẹ lọ́ọ̀rẹ́ jíṣẹ́ fún báwọn kí lè wí. wọ́n ràn wá ní. àtẹ̀yìn ọ̀ràn yín ẹ ṣòfò dànù èmi mo wí bẹ́ẹ̀ fún ẹ lè dójú ọ̀nà kẹ́ ẹ padà kẹ́ ẹ pẹ́ ìbámi ń lé ẹ ti jẹ́ tán ẹ gbọ́ báwọn ẹ ti jẹ́ tán ẹ gbọ́ ẹ lọ́ọ̀rẹ́ jíṣẹ́ fún kẹ́ ẹ pẹ́ òun fún ara wọn yóò dé ìwà bá mi. ẹ dúró báwọn bọ́lá yìí. bọ́bá jókòó lẹ̀ kí ló kọ rẹ yóò lọ sí àtọ lórí ibú àbí bẹ́ẹ̀ kọ́ súnmọ́ bí mo fẹ́ rán sí ìyá rẹ súnmọ́ àtàrí kì í di tiẹ̀ dáàbọ̀. ìdílé báwọn kó o lọ rèé jíṣẹ́ bàbá tó o bá ti déwájú ẹ̀ kó o sọ fún pé ìwọ rèé o dé o yóò ti yé ẹ ọ kárí. ẹ lọ́wọ́ pọ̀ pọ̀ lẹ̀. Tẹ̀rí gbàdé kánnákánná rẹ ti ná mọ́ ẹ̀gà ìjà ń bọ̀. Bàbá, ń bọ́ oníkẹ́ ni ó fìlú rẹ̀. Balógun, ọba yìí jẹ́ ni ọ. Ìlú ta kólé ọ lọ́wọ́, òun tẹ̀ báṣubàṣu, àtìyàwó alára, àti tájèrò, gbogbo wọn ló fi ń lánu. Tó bá jẹ́ pé fáwọn bàbá rẹ̀ sì jẹ́ balógun nù, ìlú ò ní ṣẹ́kù. Kábíyèsí, oru rẹ̀ mú mi o, fìlú lẹ̀ fún mi. Ó mọ̀ sí o, ó mọ̀ sí o. Àṣírí tí ń bẹ́ẹ̀ ń ní ò jẹ́ mọ̀ tún mọ̀ tí. Balógun fẹ́ màá sùn má fi àròdùn yí mi lọ́kàn padà. Èèyàn burúkú ni ọ́, ìwà burúkú òsì lórúkọ méjì kò lóko ìkọ̀ àìdá ni jẹ́. Àìdá òsì lórúkọ méjì àìdá ni jẹ́. Ìyàwó alára ò gbọdọ̀ kọjá, ìyàwó àjèrò ò gbọdọ̀ kọjá. Ìwọ kan yìí náà ni. Àhórù rẹ ti mú mi lù. Èmi ọba Kábíyèsí lókè rẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, àjọ wà lójú tó ní sí lójú ọmọ ọ̀ṣọ́, àjọ tẹ̀ ní gbogbo ń bẹ̀rù àsìkò ìjàmbá sójú tó kan náà. Ọba, àṣírí tó tóbi ní tí ń bẹ̀rù. Níbo ló dà?
ẹ̀yin ọmọ balógun ìlú ayégun kí ló tún dé kí ló tún pa wá pọ̀ ẹlẹ́fẹ̀ẹ́ mi lù mọ́ mo fìlú lẹ̀ fún yín ẹ wá o mo ti gbà kámú lórí ọ̀rọ̀ mi o mo ti gbà kámú ẹ fi mí lẹ̀ o. o ti gbà kámú o kámú ọ̀hún gangan la ṣẹ̀ṣẹ̀ fẹ́ fún ọ báyìí. ẹ rò dáadáa ẹ ṣe dáadáa lórí ọ̀rọ̀ àjọba òun ni ìyàwó mi lọ sí òun làwọn ọmọ mi lọ sí nígbà tí balógun àti tẹ́rígbadé sì ti pàmò pọ̀ tẹ́rí tẹ́rígbadé lẹ́fẹ́ mo sì ti yọ̀ǹda ẹ jẹ́ kí n máa lọ mo yọ̀ǹda rẹ̀ fún yín. ẹ dákun bàbá mi o tẹ ọgbẹ ọmọdé ni ìsàgbà ni lọkùnrin ni lóbìnrin gbogbo ayé ní àpapọ̀ tí wọ́n lọ́wọ́ ní ikú mi tí wọ́n lọ́wọ́ nù ilé ayé mi o ẹ̀ tún jẹ̀bù wọn ẹ̀ rí dùn wọn ẹ̀ rí dùn wọn ó ṣàgbárí pa ọ́. Adarí ń tọ́ka, àpáláyà ń tèrè. Bàbá ni ẹ bá gbọ́dọ̀ pípé, iye rẹ̀ ó sọ.
ẹsẹ̀ ní àlùjánu ìkíní ìṣẹ̀lẹ̀ rí ìmọ̀lẹ̀ yìí ti wá rí. kí ni tí ń ṣẹlẹ̀ gángan? ẹ̀dá lóhùn ojú parọ́ ìyẹn ìpàdé ìyẹn ìpàdùkọ ìyẹn ìgbọ́sùn ìyẹn ìpàdégẹlẹgẹ ìyẹn ìpọ́nídẹ ẹsẹ̀ òrùwé ọ̀run ọ̀jẹ́ wọ́n lọ fi nílẹ̀ lọ́ọ̀rẹ́ wọ́n lọ fi nílẹ̀ lọ́ọ̀rẹ́ òrùwé ọ̀run ní ọ̀jẹ́ ẹsẹ̀ kí n mọ̀ ṣe fún kí lọ ṣẹlẹ̀ rí. Balógun o. A ti rí ìlàkàkà rẹ̀, a sì ti rí bí àwọn ìbora náà ṣe ń lọ láàmú. Tó bá ti mọ̀ pé o lè jẹ́jẹ́, a bọ̀ borí wọn. Gbogbo ẹran tó ká bá sọ ẹnu ọká ní ikú sí àbámọ̀dá kì í dá ti ẹ̀kọ́ mọ́sẹ̀. Kí lè jẹ́ náà kí ni tẹ́ ẹ fẹ́ kí n ṣe? Ṣé ẹ rí náà wò wá? À ń gbòòrò ọmọdìyẹ rẹ lọ́wọ́ kú oníwọ̀n jẹ́ olú àkìtàn lọ́rẹ̀ jẹ́. Sórí náà, ó ti wá tó gẹ́nu. Èmi fún ara mi mo ṣe mọ́. Ó rí pé mo lọ́mọ láyé. Gbogbo àṣírí ọmọ tó yẹ kí n ní láyé. Àlùjànnú ní ìgbà ọ̀hún ni mò ń bí sí. Ó tẹ́ mi lọ́rùn wáyé o. Ọba ní fìlúlẹ̀. Jẹ́ kí n máa lọ. Balógun. Má bínú. Àwọn bàbá rẹ̀ ò bínú tó báyìí sáwọn bàbá rẹ̀. Òun ló jẹ́lu ọ̀ṣẹ́kù. Àṣẹ yìí ò tí ì bá a pa. Òye ò bínú tó bẹ̀. Bàbá ń torí ọ̀jà jà. Ẹ jẹ́ pé àwọn ohun tá à ń jà sí. Kọjá ọmọ bàbá àpẹta níjà lẹ́yìn ìlú. Ó sọ yìí fún mi tẹ́lẹ̀. Débi pé wọ́n mọ̀ pé jìtò fi ń ṣeré. Má bínú. Má bínú. Wọ́n lọ́ba ẹ̀kọ́ àṣẹ rẹ̀ jẹ. Ṣùgbọ́n mi fi okó òun. A kò rò mọ́ tó o bá kúrú. Tó o bá bínú kò rò. Tí mo bá tù. Ìtàn ò ní sọ dáadáa lórí ìlú. Ìlú ò tú lórí àwọn bàbá mi ló jẹ́ ìlúṣẹ́ kù sí mi lọ́wọ́. Ìlú ò tú lórí àwọn bàbá àti ẹ̀ náà gẹ́gẹ́ bí Balógun. Òun ló kéye Balógun kù sọ́wọ́ rẹ̀. Tí ló bá wá tú lórí àwa méjèèjì. Kí ni kíkàn máa sọ nípa wa? Àwọn àrọ́mọdọ́mọ wa ò ní súre fún wa. Àbí kò fi lójú àgbẹ̀ ọ̀. Àgbèrè ọ̀gá ọmọ àgbẹ̀ máa ṣe wọ́n tán lójú dìbò. Òṣèlú ní wọ́n yà lábọ̀ òṣèlú. Àgbèrè ọ̀gá ọmọ àgbẹ̀ máa ṣe wọ́n tán lójú dìbò. Òṣèlú ní wọ́n yà lábọ̀. Wọ́n ní ká lárúgbó ọ̀pá arúgbó ẹ̀ mọ́. Bàbá mi sùn kó má dìde. Kí ni ẹgbẹ́ lóde àgbẹ̀? Ìṣòwò ìkejì mi. Kábíyèsí o. Ó ṣe. Kábíyèsí, ó túbọ̀ burú sí i. Kàkà kó sàn lára àyà àjẹ́, gbogbo ọmọ ní fi ń bóbì, lẹ́yẹ wà ń yí lu ẹyẹ. Ẹ rí bá a bá gbọ́ ìlú ìyẹ́bẹ́yẹ́bẹ́, ṣàṣà lóbìnrin tí Balógun ìfọ́bà o. Tó bá máa tó àkókò kan, bóyá láàfin rí ìbálé láàrin ìlú yìí mọ́. Gbogbo àwọn tó sì wá járúgbó tó yẹ wọ́n máa sinmi. Balógun ti bá yé wọn jẹ́ tán o. Kábíyèsí o. Kábíyèsí o. Ayaba. Ẹ dákun o. Ẹ má bínú o. Kábíyèsí. Ọ̀rọ̀ tàtí páńsọ mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ Balógun. Gbogbo ìlú ní ti wí kíní sí wípé Balógun ní ń pàṣẹ ìlú. Ọ̀tàn. Wọ́n ní ní ṣe bí ọba. Wọ́n lọ́ba gò lẹ́nu àti wí ọ̀rọ̀ mọ́. Wọ́n ló ti pàṣẹ mọ́ kábíyèsí lọ́wọ́ o. Ó ti dà. Ó ti dà. Àṣepa. Ọ̀rọ̀ yín yé mi. Ọ̀rọ̀ yín yé mi. Ibi tẹ́ ẹ̀ sọ dé gan, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Àkọ́kọ́ àṣẹ mi rè. Ìkankan nínú ẹ̀yin ayaba kò gbọ́dọ̀ jáde nínú ààfin yìí láì gbàṣẹ lọ́wọ́ mi. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì. Adé àwọn bàbá mi ló wà lórí mi yìí. Balógun ò gba àṣẹ pamọ́ mi lọ́wọ́ o.
àkọ́kọ́ nù. Ṣé wá rí ti ọ̀rọ̀ àwọn obìnrin tí gbogbo yín ń fi tayaba tèmi kọ́ lọ́rùn, ṣe bí mi mọ láyaba mi. Ẹlẹ́nu rírí lọ́lá mú ìyá ẹ̀. Wọ́n ní mo ti fi ilẹ̀ fún Balógun kó máa ṣe bó bá ṣe wù. Ẹni tí ọba wá rí wípé àṣẹ ọba ò tẹ́hùn lọ́rùn àbí ṣe Balógun ò tẹ́ lọ́rùn, ó láǹfààní láti mú ìyàwó rẹ̀ kó fìlú lẹ̀ o. Lẹ́yìn òní béèyàn bá tún wá tún ọ̀rọ̀ yìí gbé yẹ̀wò níwájú mi. Kábíyèsí o, kábíyèsí o. Òun tọ̀ wọ́n kàn dínú yọ. Ẹ dákun bàbá Ṣípa. Ṣé kí yẹ pé nǹkan kan ti ṣe kábíyèsí? Àmọ́ ti pààrọ̀ wọn mọ́ ọmọ lọ́nà. Olórí, ẹ̀yin náà láàbí léèrè. Ẹ̀yin ni. Àbí? Jésù. Ọ̀gá olórí. Àgbà bíábíá. Kí ni ṣẹlẹ̀ ẹ̀yin àlùjọ̀nú tí ibùba mi ń mì? Èyí ti ṣe rí. Balógun. Ó ti pé ọrún lónìí tí ò mẹ́jẹ rẹ̀ wá. Ẹ̀jẹ̀ tẹ́ ń béèrè lọ́wọ́ mi. Ó lágbára. Gbogbo àwọn ọ̀dọ́ tí ń bẹ ní ìlú mi lóbìnrin gbogbo wọn pátápátá mo ti fi nǹkan kan. Ìkìlẹ̀ tó fẹ́ mo lọ bẹ́ẹ̀ kí n wá sí. Tí o bá rí ní ìlú yìí, lọ sílùú Àgírísọgbọ́n. Lọ́n. Wọ́n lọ. Ìlú Àgírísọgbọ́n kí ni? Wọ́n lọ. Tó o bá ti lè lọ, wà nílùú tó wà nítòsí. Ẹ ǹlẹ́ o, ẹ̀rí èyí ti ẹ wá. Bàbá tiẹ̀ àgbàlagbà bó ṣe jọ́ kan ṣo ló fi jù ọ lọ. Ọgbọ́n bá. Ẹ má bínú bàbá, ẹ forí jìn. Ibi tá à ń kánjú lọ, ibẹ̀ ló wà lọ́kàn rẹ̀ lọ́jọ́ kẹsẹ̀ rí o léwájú. Ẹnì kánjú lọ́rùn. Ẹnì kan ṣé ọ̀gá rẹ̀ ń gbọ́ ó ti wá jẹ́ pé ó léwájú náà ni wá ń gbé ọ sáré. Bàbá, mo lè mọ̀ sọ̀gá rẹ̀. Baálé mi mọ̀ ni. Ọkọ rẹ nu. Ẹ̀rọ ọkọ ìyàwó. Bẹ́ẹ̀ ni, èmi ládé orí rẹ̀. Ọ̀kàrẹ̀, só lè yá mi lóbìnrin rẹ fọ́dún kan. Iṣẹ́ kí lè fẹ́ bẹ̀? Iṣẹ́ kí n mo fẹ́ ṣe. Iṣẹ́ tọkùnrin àti obìnrin ń gbé fúnra wọn ṣe náà kọ́. Iṣẹ́ lọ́kọ-láyà. Ọ wà ń bẹ̀. Kò lè ṣe é ṣe. N ò lè fi aya mi báyàn ṣeré. Bàbá ni o fún mi pátápátá ńkọ́. Balógun àbí kí ni wọ́n ń gbé yìí? Ẹ̀mí nu. A ti mọ̀ yín tẹ́lẹ̀ o, gbogbo wérewère tẹ́ ẹ máa ṣe nílùú tẹ́ ẹ ti wá, tẹ́ ẹ máa gbóbi olóbìn káàkiri. Ẹ má dánwò níbi tẹ́ ẹ wà yóò, ìlú kò gbèrègbè lẹ́wà yìí. Bẹ́ẹ̀ bá dánrú rẹ̀ o, ẹ jẹ̀yàn yín níṣu. Mo fẹ́ràn ẹ̀sùn jù yẹn lọ. Bára rẹ̀ dà sọ́hùn wọ́kọ́ mọ bá lọ́rọ̀. Obìnrin mi, ṣó tẹ̀lé mi lọ lú wa. Bẹ́ẹ̀ bá ní tẹ̀lé yín, yóò tẹ̀lé yín. Èsè, èmi lọ ta ni báwọn. Ìwọ ta ni? Àbórí ti ẹ burú lọ́rùn rẹ ni, ọ tẹ̀lé ta ni lọ. Kí ni? Ẹ̀sùn ni. Lóògùn afẹ́ o. Kí n wọ́n. Bàbá ń bọ̀ sọ. Ẹ wọ́n bẹ̀ sí lẹ́gẹ̀dẹ̀. Ẹ mú ìyàwó mi. Ẹ mú ìyàwó mi lọ. Wá gbọ̀n ẹ́ lẹ̀ fún. Wá gbọ̀n ẹ́ lẹ̀ fún jẹ́ ọmọ ẹja gbọ̀n. Kí wọ́n wá lọ jẹran tó dáa.
náà ṣe o. Ìwọ padà lẹ́yìn ìwé tiẹ̀. Yẹ táwọn ẹnu ọba o. Wọ́n ti ń gbéyàwó mi lọ táwọn ẹnu ọba yẹ. Ẹ sọ mi lẹ̀. Yẹ. Ibi tẹ́mi rẹ̀ ọ̀bọ̀ sí ló wà. Mama, padà lẹ́yìn ìwọ. Wọ́n ti ń mọ́jú mi lọ. Olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, ṣé wọ́n ti gbé lọ náà nù? Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, wọn ò ní gbà. Gbogbo ohun tí ọba gbà ni wọn ò fún. Kò ní rí bẹ́ẹ̀ o, kò ní rí bẹ́ẹ̀. Àwàsẹ́yìn tirẹ̀ ẹ̀sùn yìí ẹgbẹ́ bí wọn kán. Dòdò ṣé o mọ̀ pé ìwọ máa kọjá ìyẹn láàrin èmi àti ẹ. Ṣèbí ìwọ ọba náà ṣe mọ́ ṣe é sí mi nù. Èmi? Ṣé mi ni wọ́n bá sọ̀rọ̀ báwọn? Ṣé wàá lọ lórí mi? Ọ̀yá kí wọ́n lè àpò àlè. Ṣé wọ́n lọ yìnbọn? Bẹ́ẹ̀ ni èmi ni mo yìn. Kí ló jẹ́ tẹ́lẹ̀kùn? Táwọn èmi ni mo rán mi. Tó ọmọ bí táwọn ẹ̀. Kí ni? Ajá tó wọlé ẹ̀kọ́ fẹ́jẹ̀wẹ̀. Ojú ajá ló fi ń wò mí. Àmọ́ àwọn kìnìún ni mo dàbọ́ra. Wọ́n sì ṣetán láti fọ́ ya pẹ́rẹpẹ́rẹ. Èmi? Bẹ́ẹ̀ ni. Nínú ilé mi? Èmi jagun ọ̀sán gangan. Ó ti mú lómi àrá ilé o. Ògìdì mọ́rí ayé o. Ẹ̀yin méjèèjì ẹ̀ ìfojú rí ayín. Ìjọ olúgbàdo ọ̀run bá yọjú sónígbàdo ayé ilẹ̀ ní wísìnkú rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ lílẹ̀ bá ń. Ó ṣẹ́gbẹ̀ fún ọ ni. Àbí ẹ máa wòrán lórí ilé wa ilé mi tọ̀. Irọ́ ni mo ti fọ kọ́kọ́ mọ́ra. Mo ti fọ̀dá bù sí méjì. Má jọ wèrè. Wèrè lè dọ́jà. Má jọ wèrè. Má jọ wèrè. Má jọ wèrè. Wèrè ni wọ́n ti ṣépè fún ọ. Kí a ní sí ẹ rí? Kẹ́mi ẹ máa jọ wèrè. Mo pa ọ̀rọ̀ rẹ já bàtà. Tí ẹ ọ́ ta o ti jẹ́ sáwà o. Ìwọ àti ta ni? Bẹ́ẹ̀ mo wí fún ọ. Dárò bí ọkọ. Irọ́ ni bí pẹpẹ bá jòkúta omi ní èso. Mo tún dànù. Tọ́ba rí bẹ́ẹ̀. Ọjà bẹ́ẹ̀ bó o ṣe ń lọ àlọ́ lámilámi báyìí láàárín ẹnìkan kì í rábọ̀ rẹ̀ o ti gbèkúrú yẹ lọ́wọ́ abẹ́ra lọ́mọ gbọ̀n sọ̀hún o tún gbọ́dọ̀ wálé sílé ayé mọ́ ọjà báwọn. Àṣírí èyí ti tú àṣírí èyí ti tú ó ti ṣe tí ìlú ìjọ àṣírí èyí ti tú àṣírí èyí ti tú ó ti ṣe tí ìlú ìjọ àṣírí èyí ti tú.
àgbọn tá a dá ó ti já wa sẹ́yìn kúnlé àgọ́. Ètè dìde bí ejò wá ń lé létè kiri. Ìlú tá a ti níyì táwọn bàbá mi ti lò gbà. Ìlú ọ̀hún la wá dẹ́lẹ́tẹ̀ bẹ́ẹ̀. Ohun ọwọ́ wa ò tó tí mo fi gọ́gọ́ fà. Ó ti wá jálé mi lórí. Mo ṣe wọ́ tán. Ìwọ jájú mi lójú. Àbámọ̀ ìbá ti ṣe. Tá a fẹ́ dá. Àdáhùn tá a fẹ́ dà tán.